ẹ̀lú fún mi awẹ́lẹ́ wà ó mọ̀ ká ó mọ̀ wá ga lára rẹ o èmi tí n tó sì rẹ láti jósùpá mẹ́ta ìwọ sọ fún mi pẹ́pẹ́pẹ́sẹ́ o igbá kan àwo kan o ìwọ ò lè fọ́ máa búlé o ìwọ ò lè fọ́ máa búlé o igbá kan o ìwọ ò lè fọ́ máa búlé o abúlé kọ́ nìwọ náà ti dàgbà ni kó tó di pọ́ lọ sẹ́kọ̀ọ́ àwọn tọ́ọ̀sì ń kó ká náà lẹ́kọ̀ọ́ náà sàn dáa jù á lọ ni àwọn tó ṣe pé síkínsìnkìn mìdìmídì náà jẹ síkín fèèfọ̀ náà jẹ káàkiri tó ṣe pé tán bá ti tẹ kinní wọn náà tán bá ti tẹ ṣọ lára náà láàrin ìṣẹ́jú méjì náà gbogbo rẹ ó ti dẹnu kọlẹ̀ bí jí àbẹ́ ń bọ̀bà tí ò dáa nù èmi ń bá ọsán sì rẹ ní sọ̀rọ̀ ní wọ́n dé sí èmi tó ṣe gbọ́gẹ̀dẹ̀ dúdú ni mò ń jẹ lábúlé tí mo ti màgbómagbó ìyá mọ́líkì ló lè ròyìn mi tó ṣe pé ti máa ń kàn án báyìí láàrin wákàtí mẹ́ta gan ọmọ rántíjọ́ tí ìyá rẹ̀ bí ọ ni èmi wá ń bá ọsán ìwọ̀n wá ń fi mí sakọ ó ga lára rẹ o atókú mọ́kù àmọ̀nà ọ̀run mọ́ lọ tó bá sì yáǹsẹ̀ náà ìwọ náà lọ́mọ ìyá káàkiri ṣùgbọ́n tó bá padà tó sí mi tí n bá ìbínú tó bá padà tó sí mi ní gbọ́mọ́ kò sí tọ́kọ tó ránṣán yẹn rì wábẹ̀ mí ní gbọ́mọ́ torí mo ti sọ fún ọ náà nu sí ọ rádaràda ọ̀fọ̀.